Ìbà lónìí móríbà f'Olódùmarè ọba ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ foríṣàgbéjì omi ariwo alọ́ lọ́wọ́ gbọgbọrọ tí ń yọmọ rẹ̀ lọ́fìn. Àgbèké adé mo fẹ́ yàlú ìdánrè lẹ́sẹ̀ kan ìdánrè màjó ọba. Àwọn baba yín lọ máa fi la sóge nílẹ̀ àwọn baba tó kúkú bí yín lọ́mọ ni ẹ̀yin lọ́ máa pàdán jẹ ọmọ apàdán ṣẹbọ ọmọ afàdán bọ rí. Nílẹ̀ àwọn baba tó kúkú bí yín lọ́mọ ni ìdánrè ní ọmọ aládàá funfun tí ń fò lókè. Ẹ̀yin lọ́mọ oníbú owó bàbá yín lọ́mọ oníbú owó àgbọ̀n gbẹ ẹ̀yin lọ́mọ olókè kó gòkè òkè kan tó ń gun lọ́jọ́ ọjọ́ sí. Ǹjẹ́ bá a bá ń gòkè dẹ̀rì a mọ̀ dá bí ẹkún àsọ̀kalẹ̀ rẹ̀ bí ẹ̀rín kúkú ní ilẹ̀ àwọn baba tó bí yín lọ́mọ ni ẹ̀yin lọ́mọ olókè mẹ́rìndínlógún mẹ́rin á dúró bọ mẹ́rin á bẹ̀rẹ̀ bọ mẹ́rin á kúnlẹ̀ bọ mẹ́rin tó kù ó ní nǹkan fi ń ṣe ilẹ̀ àwọn baba tó bí yín lọ́mọ ìdánrè lẹ́ ọmọ ọjọ́ ọba.